ṣé mi ò sọ fún ẹ pé kò má ever lánú ẹ̀ sọ̀rọ̀ sí mi wọ́n nílé yìí ni? Are you deaf? Silence. Kí ló dé tó máa ń ronú bí ọkùnrin? Ṣé o mọ̀ pé ní àsìkò tó wà ní nígbà tí láì lò ó ni? Tó bá jẹ́ pé lórí kí n lè ta property dádì mi tó fi sílẹ̀ fún mi ló ṣe bá mi ṣe ọ̀rẹ́ mi. Jẹ́ kí òkun ọ̀rẹ́ tó wà láàrin èmi àti ẹ̀kọ́ já báyìí tó ti gbọ́. Àti 7 million àti 20 million I don't want any of it. Ẹni orí yóò di lé ní o. Wọ́n yìnbọn ní kòsẹ́kòsẹ́ ni. Tí o bá fail láti ṣe nǹkan tí mo ní kó ṣe, o lè fa kejì já. Tàbí kí odò ya, ó gbé èèyàn lọ. Wọ́n mú tíwárí gbogbo yín bẹ lọ́wọ́ mi. Bá ń bẹ̀ wọ́n ẹjẹ́ wọn lù mí dáadáa. Nígbà jẹ́ bàjẹ́mọ náà ní ìníjì àmọ́ kí wọ́n lù mí gan kí n lè rí bí pariwo. Ẹ mọ̀ bọ́wọ́ ọba dùn mí mo lè mọ́ pariwo. Àwọn ìwáríró ẹ̀ṣẹ̀ tíyàwó yín bá ṣe yín. Iye kẹ́lù. Ó fẹ́ sọ̀rọ̀ ìdóbi àbí? Wọ́n máa gbé ẹ̀rọ ẹlẹ́rìí sórí. Ọ̀dà ló tún pé tẹ́ bá fi wọ inú ilé wọn. Ẹ bá ẹ̀jẹ̀ bígbà tí wọ́n ti pa mọ̀lú mẹ́sàn-án. Are you mad? Ẹ̀mí ni mo ti sọ fún ẹ pé kò má ta sí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin ìlú àti wọ́n bá yín. Tẹ́ ẹ fẹ́ pọmọ lọ́mọ ni, do you want those kishi? Tí wọ́n bá ní pé kí wọ́n fi ọmọ mi. You're just too good. You're kind. You're loving. And you're even caring. Lásán ló rò mọ́ pé mi ní fáírọ́ọ̀sì. Ó ní búlẹ̀tì tó ti wọ ara mi. Fúnra ara mi ní máa yọ. Mo fún ẹ ní ọjọ́ méje láti